happened to you? Quitte-moi chez moi. Hein, quitte-moi chez moi. Hein, à ça, nous avons Yamanyan ama awujite. Yamanyan awujite. Munde to di danawe na danawe do nyan bi pagura yen nyan so pa pa gbe ko ma sa le tan do ni to ya we ju. Ayan la mo fi de mi se a o fa gran na se ta fo na mo ya o fa gran na to bi. Wo so lo na do nu de ni ya. Ti bi wo na mo nte. Yesu bo ayan jo mo lo. Bi tu lo pa ga gba o. Ina to nu le, ju le pe. Era tu una kite ma ko ni ata ko mi ye ko ye ko mi o ton ko jiro mi ba su su bo de le zare be o na ubi ni so de bo zo mo no se to no ye su pa ba bi a ma a ma da bo do ne ma ko kran de so mi e ma ta do in che ka ti bo ta ta no ku no to che eh eh ye wi di ere bo je mi ye do ala bo je o do o do ta jiro mi ba o ah me o ta no lo bu Alo bien. Ala yo de yesu yebe. Yesu bona go ya we. Ka ni mu ni mu ni no ni kan ku a so bo. Bo ko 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 ni ti o ni be ke ke. A ko ni a ja bo. Ni o. O ta de yan to ya we gbe wa so to. Ya je. Ja nu ya kan de so mi ti bo mi o je ran me mi jale. Bọ́nà sátò pẹ̀lú kó pẹ̀lú kó pẹ́ gbá wà tàbí mi jàrí mi náà jàrí náà sí ọmọ náà tó ní ìyá rẹ̀ pẹ́. Ìwà tó ń ti fún ọmọ ìwà ìwà ọmọ ìwà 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 Il m'a pas écoulé au bois. Écoulé au bois, il va le pas. Et mes dix, c'est un jour. Il va le voir. Il est là. Il fait pour tout le monde, il y a mis. Bien pour nous, pour tout le monde, il fait pour nous. Pour moi, mieux. C'est pas. Pour toi, il y a mis là. Il va le voir, on va être bien, mais ça va, mon caca. C'est pas. Wọ́n lé pé bákẹ́ ọ̀rẹ́ pè mí. Wọ́n lọ́kọ̀ tó kó jẹ́ àṣìbẹ̀ fún mi.